Eyan mi nu Oluwa mo kin kabo si ipade ba mi se toni mo gba Olorun gbo pe a tin gbadun ipade adura yi lose ose amuwa si oju mowu mowu yin lati jaladun to Olorun se ninu ipade ba mi se ninu ijowa Mozambique Christian Ministries International Freedom Arena ni gbogbo Saturday keji ati Saturday kerin lososu laarin ago mesan si ago mokanla bi ti awon eyan tin gbagba yori adura won na wa dara po mo ogun logo awon eniyan bi ta tin foju lowo ede Yoruba gbadura tori ko ogun to njo mo odua ko gbo ibo be tin ba lo loni ko gba Olorun gbo pe eyin le ri kan loruko Jesu sugbon ju be lo lowo lo ba bi eto yi se lo awon kan wa awon afadura jagun wa won reti pe wa lati gbadura fun wa lati gba wa niyanju loruko Jesu yo dara fun wa akori fun ajodun odun kerin ohun ni ileri ti Olorun se ninu we Joel ori ikeji e ba mi ka ese ikeji di ni ogbon Joel chapter 2 verse 28 Yosi se ni kayin emi o tu emi mi jade si ara eniyan gbogbo ati awon omo yin okunrin eka kia ati awon omo yin okunrin yes ati awon omo yin obirin yo ma so tele awon arugbo yin yo ma laala awon adomokunrin yin yo si ma riran hallelujah emi o tu emi mi jade sori gbogbo eniyan emi o tu emi mi jade Olorun so fun Elijah ninu we awon ba kini ori ikejidilogun first kings chapter 18 verse 1 oni o si se leyin ojo pupo first kings 18:1 oro Olorun to Elijah wa lodun keta hallelujah hey wi pe lo fi ara re abu emi o si ro ojo si ori ile lodun keta emi o ro ojo sori ile akori ise ranse mi laaro yi ni mo pe ni ojo emi Olorun fe ro ojo emi o fe tu emi re jade Olorun kan wi pe mo fe o emi Olorun soka le wa o wa ran mi lowo mo fe o emi Olorun soka le wa o ti Olorun ba ro ojo emi re sori ilu sori ebi sori eda sori ise iranse sori orilede lara awon emi to ma nfara han mo fe so fun wa emi mewa ti emi Olorun bi sinu aye eda emi akoko ni emi ogbon iwe Isaiah ori kokanla ese ikini si iketa Isaiah 11 verses 1-3 oni ekankan yo hu jade lati dile Jesse oni emi Olorun yo si bale o wa ka siwaju emi ogbon emi imo emi oye bi emi Olorun ba wonu aye eda emi ogbon wa nibe omo keji temi Olorun bi ni emi igboran emi kin mo pe emi igboran Ezekiel 36 verse 27 Ezekiel ori kani dini ogbon ese iketa dini ogbon ikani dini ogoji sorry Ezekiel 36 verse 27 bayi leri Olorun
emi o fi emi mi sinu yin emi o si mu ke ma rin ninu ase mi emi gbaran te mi ba fi emi mi sinu yin e o ma rin ninu ase mi eyin o pa idajo mi mo o ti to emi gbaran o wa ninu emi olorun omo keta ti emi olorun bi ni emi o ti to emi kini mo pe emi olorun o le wa ninu eda keda ma paro emi o ti to emi kanin ni emi ori ofe ikanin ti emi olorun bi ni mo pe ni kini emi ori ofe the spirit of grace mo ro pe gbogbo okan to wa labi ohun mi lo nilu emi ori ofe tori o so nu peteru kini ori karun erse kewa o ni olorun olori ofe leyin ti eyin ba ti jiya die o so pe ti e ba ti ya je ti aye oni yo mu yin duro yo fokan yin bale yo si setu yin ori ofe e mi ka iwe beru ori kewa ese ikokodi ni ogbon Hebrews chapter 10 verse 26-29 kia kia e beru ori melo melo ni ero pe a o je oluwa re ni iya kankan eni ti o te omo olorun mole ti o si ka eje majemu ti aso di mimo ti ohun aimo ti o si ti kegan emi ori ofe emi ori ofe ti emi ori ofe ba n gbe nu aye eda yo ma ri ore gba lofe grace mo so fun anjo ni grace is the antidote or the medicine or the drug for disgrace enikeni ti ori ofe olorun ba n ba se ko le ni itiju bo si so ni loni gbogbo ohun to mu o to fa itiju sinu aye re loruko jesu ori ofe olorun ko ma pa won re jesu omo karun ti emi olorun bi ni emi iye emi iye ikefa ni emi sotele I think I like that emi sotele o so nu we ifihan ori kokan din ni ogun ese ikewa a ori kan nibe emi keje eyi ti emi olorun bi ohun ni emi ogo the spirit of glory nibi ti emi olorun ba n gbe egan isi nibe bi ojo emi o se ma ro lori enikan labe ohun mi laro yi gbogbo ohun tó ń jẹ mọ ẹgàn èyí tó bá wọnú wẹ gbọngàn yìí lórúkọ jésù olúwa kó yí padà sí ògo sàmì bí ẹni tó gbàgbọ sàmì dáadáa ẹgàn ni àna bá lọ sí sílò ògo ló gbé padà gbogbo ẹgàn mo sọ lẹẹkan sí ní orúkọ olúwa tó bá wọ ẹyìn wá láàárọ yìí lórúkọ jésù kó máa di ògo ọba tó ń sọ ibidire kó sọ ẹgàn rẹ di ògo ẹmí ògo kó máa bá ọ ṣe mo ní ẹ̀mí ògo kó máa bá ọ ṣe ẹ bá mi ka ìkíni pétérù 1 Peter chapter 4 verse 14 hallelujah ìkíni pétérù orí ìkẹrin ẹsẹ ìkẹrìnlá bí a bá ń gàn yín nítorí orúkọ kristi ẹni ìbùkún ni yín nítorí ẹ̀mí ògo àti ti ọlọ́run tó bá bà léyìn o ti tọ́ ẹ̀mí ògo àti ẹ̀mí ọlọ́run tó bá bà léyìn gbogbo ohun tá a fi ń gàn ọ́ yóò di ògo lẹ́yìn ìpàdé àdúrà yìí gbogbo àwọn tó ti ń fi ọ́ ṣẹ̀ sí gbogbo àwọn tó ti ń fi ọ́ ṣẹ lẹ́yà ní tipátipá lórúkọ jésù wọn ò bọ̀ ṣayẹyẹ sàmì dáadáa mo ní wọn ò bọ̀ ṣayẹyẹ torí pé lẹ́yìn ìpàdé yìí ẹ̀mí ògo ò bá ọrẹ lé mo ní ẹ̀mí ògo ò bá ọrẹ lé ọmọ kẹjọ tí ẹ̀mí ọlọ́run bí òun ni ẹ̀mí agbára ẹ̀mí agbára jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn inú ìṣe àwọn apọ́sẹ́lì orí kìíní ẹsẹ̀ ìkẹjọ Acts chapter 1 verse 8 ó ní ẹ̀yìn ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà léyìn gbogbo ọmọ ọlọ́run ló nílò agbára láìsí agbára ó lè jójú ṣayé ní ayé tó burú yìí bíbélì sọ pé ayé kún fún ibùgbé ìka pápá jùlọ àwa tá a wá láti ibi tá a ti wá ó morúkọ tá à ń pe continent tá a ti wá ní Africa níbi tá a ti fi rí ìka a
afirika afirire sugbon eyan nilu agbara agbara ti mu keyan yan kondu kondu loju awon eni bi bo mi leyin gbadi adura yi awon abinuku re ronuku amen jesus mo nu ronuku amen jesus mo so fun anjo ni idi tolorun fi da awon abinuku re kan si ni pe kon ma ri sere re inu o wa ma run won inu o ma run won su inu o ma run won hallelujah hallelujah awon arakunrin joseph won o fe guru ala re inu run won kinu run won o to role o tu pe won mo tun ti lami e wa gbo mo tun ti lalami eyi ti mo so lana orun yin ninu e wa gbo tutun ota to lo ni roju saye loju aye won o serere o koja bi to ro ko le de nitori kini lati nu ipade lo emi agbara o tele o omo keso ti emi olorun bi ohun ni emi ife nitori pe ife ni olorun bo ba ka iwe galatia ori 5 ese 22 galatian 5:22 awon esu emi wa nibe ara esu emi ni ife omo ke wa ti o emi olorun bi ni emi ajinde emi ajinde Rome ori kejo ese kokonla Romans chapter 8 verse 11 oni bi emi en to ji Jesus kuro ninu oku ba ngbe inu agbo ara yin emi eni na yo so agbo ara kiku yin di iye pelu gbogbo ohun to ti doku labe ohun mi gbogbo ohun ti reti ti pin le lori lori loruko Jesus oju emi ko ro lori ohun ba ah ireti re o ya ko ma jide gbogbo bi ti reti ti saki si oluwa ko faye gba nikan wa labe ohun mi laaro yi awon adajo to n gba awon solicitor to feyinti lori oro owo egbelo won ti discourage won ni ko sese ko si sese looto nitori pe o ti mori awon wa o ti muru ejo gbogbo ojora won sugbon olorun ni ki n so fun o oluran lowo eda oba to ni ikawo aye ati orun lowo laarin osu meta si akoko yi ohun to ni ko sese ko ma sese loruko Jesu ko ma sese enikan labe ohun mi arun ko gbogun lo gbe wa sin loni won ni bo se ma ba aye le won la won ma manage titi olojo ofide mo duro lori christian apataye raro yi gbogbo ohun taye ni o sese nidu eto alafia ara re emi ajinde ko ma mu sese emi ajinde ko ma mu sese sami bi ani to gbagbo ojo emi ki wa ni awon ibukun ti ojo emi mu wa mo so fun anjo ni olorun o ko ise ni to nfi duke asofo our God is not a waster of resources bo ba lo nfe roju emi o la won ohun to fe se tori akoko wa je ka kesi awon bi mesan ti ojo emi se awon ibukun mesan e ba mi ka iwe Isaiah ori ikanrin le ni ogoji Isaiah 44 e ba mi kai se keta nitori emi e ka so aju Isaiah 44 verse 3 nitori emi o da omi lo eni ti o gbe ngbe tori emi o da nitori emi o da omi lo eni ti o gbe ngbe ati isan omi si ile gbigbe emi o da emi mi si emi o da omi si okan eni ti o gbe ngbe emi o mo gbe iyanu to gbe owo nu gbogbo yin loni loruko Jesu leyin ipade yi o jeri lori oro na emi o da mi lu eni ti o gbe ngbe ati iso mi si ile gbigbe emi o da emi mi si iru re I will pour my spirit upon his seed ati ibukun mi si iru omo re nibi ti ojo emi ba gbe nro ibukun agbon agbe ibukun meriri lo ma sele nibe kini ibukun akoko ti ojo emi mu wa agbara nla kini mo pe agbara nla gbo mi agbara agbara kekere agbara kere mi bi aso awon awusa ko se lu aluyo laye yi ko se lu aluyo ko se lu aluyo iwe owe ori 24 ese kewa Proverbs 24 verse 10 oni bi iwo ba re wesi ni ojo iponju ni ojo to le oni agbara re o to nkan
onilu agbara nla leyin igba ti ojo emi ro le awon apostle ninu ise awon apostle orikeji ese ikini si ikerin orun si ojo emi ro le won lori ibe le wa so kilo tele ni iwe ise awon apostle orikerin ese iketa le ni ogbon leyin igba ti won gba ibabisi si ojo emi kilo sele acts of apostles chapter 4 verse 33 agbara nla ni awon apostle fi jeri ajinde Jesu Oluwa agbara nla no fi jeri ajinde Jesu Christi agbara nla gba mi ajeri lo pe iwo na idi to fe fi emi re sinu wa ni pe o ni eyin o gba agbara nigbati emi mo ba tele bo ba ba leyin eyin o si ma se eleri ni Jerusalem ni Judea ni Samaria ati ti di opin gbogbo ile aye gbo mi eleri to la o ma se ki se pe ka gbe bibeli nla lowo ka mu ago nigba ta wa ndagba awon kan la won kede igbala o da wa woso gegegere wa ma ago lowo ijeri to nso ju be lo iyanu olorun ninu aye re ohun ni ijeri agbara olorun ka awon aye ri okan ri ogbo olorun kon gbo eri re kon ri ogbo olorun ohun ni jeri ni oru atunse arabirin kan jeri pe ni bi seun ohun ati ma waasu fa awon eyan waasu Jesu se no fi se yeye ni car park to park oko si oko ajagbe kan lo ro lu gbogbo oko ti e wa laarin eyi to wa nwaju run jogegege eyi to wa leyin run jogegege ada ti e si awon to wa fi se yeye l'office n bere pe ogbon wo lo da si eri wa dun lenu re oni Christi ti mo fi nlo yin te gba latojo yi lo se gbo mi irere odun lenu eda bi o ba si ohun rere lati fi han fun sugbon ni to nipa ti e lati oni lo o ri ohun rere fi han fun di da la olorun mo lo ri ohun rere fi han irere Jesu yo dun lenu re agbara nla ni awon apostle fi n jeri ajinde Jesu Christi ki sagbara kekere agbara nla ti o mu ki won na jeri ti didara olorun lati inu ipade iloko ma bale olori amen Jesu agbara yi lo mu ki ise ami di ise iyanu ise ami ase iyanu ko di ponto nipase re opolopo wa la nle ise ami ati ise iyanu kiri we are us ti agbara nla ibaro le wa lori awa gan o deni ti ise ami ati ise iyanu to n towo re se ladugbo ki se pe mu wa ni solodo pastor re mo won o ti pe wo na ni pastor hallelujah agbara nla yi lo mu ki eda le ma serere loju ojo so fun Serubabeli ni we sekare ori kerin ese kefa Zechariah chapter 4 verse 6 oni ki se nipa ipa tabi nipa agbara bi ko se nipa emi mi ni oluwa we pa emi mi boju emi ba ro le olori o deni to ni agbara nla yi lo mu ki eda ma serere ni ibi gbogbo to ba de Bamise ìpàdé àdúrà lédè Yorùbá Pọ̀nbélé tó máa ń wáyé ní Sátidé kejì àti ẹ̀kẹrin nínú oṣù láago mẹ́sàn-án sí mẹ́wàá láàárọ̀ kùtùkùtù. Agbára Ọlọ́run rìn nínú ìpàdé yìí pẹ̀lú iṣẹ́ àmì àti ìyanu lọ́kàn jọ̀kan. Gbogbo ènìyàn tó ń wá síbẹ̀ ló ń jẹ́rìí sí agbára Ọlọ́run nítorí ogun tó ń ja ọmọ Oòdùà. Ògbóyìnbó ẹ tara ṣàṣà kẹ wá sí ìpàdé àdúrà tó lágbára yìí. Orin èèyàn àti ogun ẹ̀mí tó rinlẹ̀, àdúrà tí ó borí ogunkógun tó bá dojúkọ àti ìjìnlẹ̀ ṣetí ọ̀rọ̀ láti orí ìtẹ́ ẹ̀mí mímọ́ ní èdè Yorùbá. Wá kí a jọ darapọ̀ pẹ̀lú ogunlọ́gbọ̀ àwọn èèyàn tí ó wá sí gbàgede àdúrà yìí káàkiri àgbáyé láti gbóhùn àdúrà àti ìyìnsókè sí Olúwa wa. Gbogbo kìṣòro rẹ yóò dìgbà tẹ́lẹ̀, ó dá mi lójú, agbára Ọlọ́run yóò bùyọ nínú ayé rẹ. Ẹni àmì òróró Pásítọ̀ Dèbò Adégòkè ni yóò máa darí ètò. Fọ̀wọ̀n tuntun gbogbo ipa àti agbára gbogbo agbára mídíáni orúkọ àdúrà Abamise ni Mount Zion Christian Ministries International Freedom Arena No. 2 North Road off White Hart Road Plumstead London SE18-1DG. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ lọ sí wẹ́bsáìtì wa www.freedomarena.org.uk tàbí kí ẹ kọ̀wé sí wa ní info@freedomarena.org.uk. Lẹ́ẹ̀kan sí Sátidé kejì àti ẹ̀kẹrin nínú oṣù ni àdúrà Abamise yóò máa wáyé láàgọ́.
aago mẹ́sàn-án sí mọ́kànlá láàárọ̀ ìgbà náà láwọn máa pariwo sórí wa tí wọn yóò sì máa gbọ́ àdúrà wa bá mi ṣe wá kí o sì rí yìí jésù lolúwa. Dídé lórí ẹsẹ̀ rẹ̀ a fẹ́ gbàdúrà òjò fẹ́ rọ̀ sórí ẹnìkan báyìí kọ orin yìí kọ́ pẹ̀lú ìgbàgbọ́ nínú ọkàn rẹ̀ mo fẹ́ ọ ẹ̀mí ọlọ́run sọ̀kalẹ̀ wá o wá ràn mí lọ́wọ́ mo fẹ́ ọ ẹ̀mí ọlọ́run sọ̀kalẹ̀ wá o wá gbé mi kọ́ lẹ́ẹ̀kan sí pẹ̀lú ìgbàgbọ́ mo fẹ́ ọ ẹ̀mí ọlọ́run sọ̀kalẹ̀ wá ràn mí lọ́wọ́ bàbá mo fẹ́ ọ ẹ̀mí ọlọ́run sọ̀kalẹ̀ wá gbé mi wá. Gbàdúrà Olúwa rọ òjò ẹ̀mí rẹ lé mi lórí lọ́pọ̀lọpọ̀ lónìí kí ọ̀rọ̀ mi gbogbo lè yí padà sí rere polúkọ Jésù gbàdúrà Ọlọ́run alágbára o rọ òjò ẹ̀mí rẹ lé mi lórí lọ́pọ̀lọpọ̀ rọ lé aya mi rọ lé àwọn ọmọ mi rọ òjò ẹ̀mí rẹ lórí iṣẹ́ ìránṣẹ́ mi lórí ìgbéyàwó mi rọ lé wa lórí lọ́pọ̀lọpọ̀ yes kí ọ̀rọ̀ wa gbogbo lè yí padà sí rere kó lè dayọ̀ send down the rain of your spirit upon my life upon my business upon my marriage upon my career upon my children. Jesus Christ Oluwa wa Jesus Oluwa wa ara omo ti mo so pe emi Olorun bi o ni emi ogbon ati emi igboran e ka bere mejeji ibeli pe iberu Oluwa ni ipile se ogbon onilu ogbon ologbon Olorun nikan lo le laluyo ni akoko ti gbogbo eto orilede agbaye dojuri o fe ko gbadura Oluwa nipasẹ ojú ẹmí rẹ tú ẹmí ọgbọn ẹmí ìgbọràn tú lẹmi lórí porúkọ Jésù gbàdúrà Ọlọ́run alágbára o nipasẹ ojú ẹmí rẹ tú ẹmí ọgbọn ẹmí ìgbọràn àtẹmí orí ọfẹ tú lẹmi lórí lónìí tú ẹmí ọgbọn lẹmi lórí ẹmí ìgbọràn ẹmí orí ọfẹ bẹrẹ fún ẹmí orí ọfẹ bẹ̀rẹ̀ fún ẹ̀mí ìgbọràn bẹ̀rẹ̀ fún ẹ̀mí ọgbọ́n yes ask for the spirit of wisdom spirit of obedience spirit of grace bẹ̀rẹ̀ o nílò ẹ̀mí orí ọ̀fẹ́ o nílò rẹ̀ Jésù Kristì Olúwa wa Jésù Olúwa wa o nílò ẹ̀mí òtítọ́ àti ẹ̀mí iyè àtẹ̀mí ìfẹ́ torí pé ìfẹ́ ni Ọlọ́run gbàdúrà Olúwa nípasẹ̀ ojú ẹ̀mí rẹ tú ẹ̀mí òtítọ́ ẹ̀mí iyè ẹ̀mí ìfẹ́ lẹ́mi lórí lónìí porúkọ Jésù gbàdúrà Ọlọ́run alágbára o nípasẹ̀ ojú ẹ̀mí rẹ tú ẹ̀mí iyè ẹ̀mí òtítọ́ ẹ̀mí ìfẹ́ tú lẹ́mi lórí tùlẹ̀ aya mi tùlẹ̀ àwọn ọmọ mi tùlẹ̀ wa lọ nínú ẹbí wa nínú ìjọ wa Jésù Kristì Olúwa wa Jésù Olúwa wa wí tẹ̀lé mi Olúwa nípasẹ̀ ojú ẹ̀mí rẹ tú ẹ̀mí ògo ẹ̀mí agbára ẹ̀mí àjíǹde lẹ́mi lórí lónìí orúkọ Jésù gbàdúrà lórúkọ Jésù Olúwa o nípasẹ̀ ojú ẹ̀mí rẹ tú ẹ̀mí ògo ẹ̀mí agbára
emi ajinde re tun won le mi lori tun won le mi lori. The spirit of glory, the spirit of power, the spirit of resurrection, Lord, pour that spirit upon me. Da won le mi lori dali aya mi awon omo mi lori emi ogun emi agbara emi ajinde. Jesus Christ, Oluwa wa, Jesus Oluwa wa. Ibukun akoko ti mo daruko pe oju emi ma mu wa ni agbara nla. Iserere wo lo fe se? Iserere wo lo dabe ni ko ta koko ni waju re. Oluwa, nipasẹ agbara nla re, ohun bayi, ohun bayi, je ko se se fun mi. Leyin adura aro yi, Oluwa poruko Jesus gba adura. Loruko Jesus. Olorun alagbara o nipasẹ agbara nla re ah gbogbo ko sese aye mi Oluwa je o sese Oluwa o ah ah loruko Jesu Oluwa fi agbara nla re mu ko sese. Jesus Christ, Oluwa wa, Jesus, Oluwa wa, Shami dada. Ah, be so pe agbara emi Olorun ba le Jesus gbogbo bi to de o sere o gbadura ibi gbogbo ti mo ba de lati oni lo Oluwa nipasẹ agbara nla re je ma serere nibe poruko Jesus gbadura Olorun alagbara o nipasẹ agbara nla re gbogbo bi ti mo ba de lati oni lo je ma serere awon omo mi je ko serere aya mi ko serere ise iranse mi je o serere ebi mi je o serere igbeyawo mi je o serere gbogbo bi sa ba de lati oni lo Jesus Christ Oluwa wa Jesus Oluwa wa Acts 14:33 be so pe opo ori ofe nla l'Olorun fun mu ka won apostle ma jeri ajinde Jesus Christ pe ku ona bere ori ofe nla o gbadura bayi so pe Oluwa fi ori ofe nla re so mi di eni nla kodun yi to pari poruko Jesus gbadura ki lo fe ko di nla ise mi so di nla career mi so di nla owo mi ministry mi fori ofe re so di nla fori ofe re so emi ataya atawon omo mi ise iranse wa fori ofe re so di nla kodun yi to pari project idawale mi fori ofe re so di nla olorun olori ofe nla o fori ofe re so awon omo mi di nla. Jesus Christ, Oluwa wa, Jesus, Oluwa wa. Alleluia. Mo lero pa ti gbadun ipade toni doba. Mo gba pe ati gbadura. Olorun to gbadura ni Freedom Arena o ti gbadura ti e na. Eri re lo ku. Mo reti eri re. Beri ba tin de jo te wa laago lati so eri re. Baba si ni lu adura tabi igba ni niyanju lori awon koko ise ranse ta se loni. Awon afadura jagun wa ni inu office wa lowo lobai to reti ipere te wa laago. A gbadura fun a o si gba o niyanju papa julo e dara pọ mo wa inu ijo wa ni ta tin se ipade ni Saturday keje ati Saturday kerin laarin ago mesan si ago mokanla lo dara fun wa loruko Jesu. Baba wa nilo didi ise ranse ta gbo kan loni a le pe ago a te wa laago lori phone number to wa ni ojumowo mowo wa mo salaye fun wa ba o se rira lo dara fun wa loruko Jesu. Gbagbọ pe gbadun eto toni fun adura ati gba gbogbo ise iranse toni e kan si wa lori ago 0208-317-0829 0208-317-0829 esi le darapọ pẹlu wa ninu ipade ibamise akanse adura ti a ma n se ni Saturday keje ati ekerin ninu osu ni ile ijosin wa ni Mount Zion Christian Ministries International Freedom Arena
e pade wa lose to nbo ni ori eto ba mi se e pade wa a o ma reti Jesus Oluwa ba mi se o akiri sore.